káwọn ọmọ Ìbàdàn wá gbọ́ kí wọ́n lè tètè mọ́ dáhùn Ọ̀yọ́ lò ìgbàkigbà tó bá sọ pé àwọn làwọn di Olúbàdàn ládé kí wọ́n lè tètè panu wọn mọ́ pé kán sọ̀tọ̀ torí ẹ̀ tó gbé adé lé wọn lórí ẹ̀ tó dé adé fún ẹ̀ tó fún ọlọ́pàá àṣẹ ńlọ sọ̀rọ̀ yìí. In fact Ògbómọ̀ṣọ́ ti dé adé tiwọn láti 1973 láì dúró de àṣẹ anybody látòní lọ kọ́yọ̀ ó mèsì ọ̀nù láti máa sọ wípé Aláàfin ló rẹkọmẹ́ndì Soun kan tó de ládé tàbí pé Aláàfin ló rẹkọmẹ́ndì Olúbàdàn pé kí wọ́n de ládé. Anytime táwọn council of Obas and Chiefs bá ti tébù ẹ̀ báyìí Aláàfin máa sọ pé kán gbé kúrò lórí tábìlì kò sọ̀rọ̀ mbẹ́ Soun ò ní dádé níṣẹ́ because òye yé mi pé ká ní Ìbàdàn ti rí wéyí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ ká lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ ti bá wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ. Ìbàdàn ọkọ̀ láti sọ́dógún káwọn olè dádé pé adé táwọn wòye o bígi pangimọ́gi àwọn òde dandan. So Ọ̀yọ́ mi business wọn wá mọ̀ wípé àkọ́dá orókè dàbí àdágbẹ̀yìn wọn bá dẹ̀ nínú òkúnú. Later báláàfin bá ti ẹgbà Olúbàdàn dádé kó gba kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dádé wàhálà yẹn pọ̀ láàrin wọn. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. bọ́mọdé bá sùnmí kímí ewékéwé láàfin bò díẹ̀ ọ̀rọ̀ kẹlẹ̀ kan bá lè bó bá ya kan jẹ́jẹ́ mojókòó mi. Awikoko ti tú àwọn àṣírí kan nípa àwọn ìwádìí kan tó ṣe nípa bí àwọn ọmọ Ọ̀yọ́ ti sọ pé àwọn làwọn dé Olúbàdàn ládé àti pẹ̀lú pé àwọn làwọn dé Ṣọ̀ún ládé. Awikoko ti wá ṣàwọn ìwádìí kan tó jẹ́ pé láwọn àkókò tí Olúbàdàn dádé àti Ṣọ̀ún ẹni tó jẹ́ gómìnà nígbà náà ìyẹn Brigadier David M. Jẹ́mi-bẹ̀wọ́n ọmọ ti tú àwọn ìwé kankan nínú ìwé tí wọ́n ti ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn òun náà ni Ṣèyí Mákindé ṣàfihàn rẹ̀ tó sì sọ jáde gbayagbaya wípé ipò olórí ọba ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò di yíyí o ìyẹn láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Aláàfin tìlú Ọ̀yọ́ àti Olúbàdàn tìlú Ìbàdàn. Nínú èyí tí ọba Òwádé tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ ti faraya wípé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ wípé òun nìkan lòun yóò máa jẹ́ olórí aládé ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú èyí tí àwọn ọmọ Ọ̀yọ́ ti wá fárígá o ìyẹn lórí ayélujára tí wọ́n ti ní nípa bẹ́ẹ̀ àwọn ń gbé Ṣèyí Mákindé relé ẹjọ́ ṣùgbọ́n ṣá o Awikoko ti wá tọpinpin ọ̀rọ̀ ọ̀hún asọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ kinní ọ̀hún bí Awikoko ti ṣe lọ ṣàwọn ìwádìí ọ̀hún àti ìwé tí ẹni tó jẹ́ gómìnà nígbà náà ìyẹn Brigadier David Jẹ́mi-bẹ̀wọ́n kọ èyí tó pe àkórí ẹ̀ ní the combat in government ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ ọwọ́ ajẹ́ ní tó ṣe ń láàánú pé níṣẹ́ làwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n lọ fẹjọ́ Awikoko sùn nípa Facebook rẹ̀ nínú èyí tí wọ́n ti gbégi ilé fúngbà kan náà ẹ wá gbọ́ wíníwíní ọ̀rọ̀ pọ̀ nínú èyí tí Awikoko sọ nínú ọ̀rọ̀ yìí ọwọ́ ajẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá abẹ́ ti olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni o ẹ bá wa dọ̀rẹ́ táwa náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ wò ó bó bá ṣe ń lọ tí kìíní ọ̀hún jábọ́ bí àpò ìyèrè àwa ò ní jẹ́ kétí yín ó di sí o ẹ bá wa dọ̀rẹ́ táwa náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ wá mú gbàgbé o láti ti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ràn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ wo ẹja ṣí àkíní ọ̀hún ẹja pín kálẹ̀ kí gbogbo ọmọ Ọ̀yọ́ gbọ́ kí gbogbo ọmọ ìlú Ìbàdàn ó mọ̀ tó fi kanra ọmọ Ògbómọ̀ṣọ́ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá lápapọ̀ wípé ń táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ wípé àwọn làwọn dádé fún Olúbàdàn ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o wípé àwọn làwọn dádé fún Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ ọmọ rí bẹ́ẹ̀ o báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe wá rí ẹja farabalẹ̀ ká gbọ́ kinní ọ̀hún ẹja gbọ́ tán ni o ká ṣí àyẹ̀kú délé kí gbogbo ìlú ó mọ̀ ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀ ẹja gbọ́ bí Awikoko ṣe yànnà àwọn ọ̀rọ̀ ọ̀hún léyọ kọ̀ọ̀kan ni nínú ìwé tí Brigadier David Jẹ́mi-bẹ̀wọ́n kọ nígbà náà ẹni tó dádé fún Olúbàdàn tó dádé fún Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ nígbà náà ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀. Aláàfin Ọ̀yọ́ òun ni máa ń bí adé fún Olúbàdàn. mi ò fi ṣe àfojúdi o ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ìdí adé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìdí adé Olúbàdàn. Aláàfin Ọ̀yọ́ ló dé adé fún Olúbàdàn kò bá wádìí ìsìnbáyìí ní sìnkẹ́ kí ọ̀tẹ̀ dà yín pọ̀ yín tó dà yín pọ̀ lè ló padà tún yín kẹ̀yà Alábàdàn. Aláàfin ló dé iná ìlàdé àwọn náà tulẹ̀ fún yín ní Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ Aláàfin ló tulẹ̀ fún yín. bí rọ́bà pọ̀ jù a máa fẹ́ dòótọ́ Ọ̀yọ́ ti fún wa lọ́pọ̀lọpọ̀ ìrẹ́jẹ Ọ̀yọ́ ti kírètì ọ̀pọ̀lọpọ̀ irọ́ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ìbàdàn pẹ̀lú Ògbómọ̀ṣọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àwọn Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní pín nǹkan kan káàkiri orí social media wípé baálẹ̀ l'Olúbàdàn tẹ́lẹ̀ baálẹ̀ ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ Aláàfin Ọ̀yọ́ ń lọ sọ wọ́n dọba tàbí pé Aláàfin Ọ̀yọ́ ló ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi dé adé pé báwo wá ni àwọn tó jẹ́ baálẹ̀ tẹ́lẹ̀
téèyàn ràn lọ́wọ́ téèyàn fà lọ́wọ́ gòkè yóò ṣe máa báyàn dupò èèyàn. ọ̀pọ̀lọpọ̀ ló ti advice Ọ̀yọ́ pé kí wọ́n lọ ṣàgbéjẹ́ mọ́wọ́ ayé ìgbà náà ti kúrò láyè sìn ayé ìgbà náà kọ́ láyè sìn. mo wá ní ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí ni. ńbẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n kan nílé ẹ̀kọ́ gíga yunifásitì ni wọ́n ti bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ orí bọ́yọ̀ sí sọ. kódà gan-an gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà ṣe mọ̀ pé 1976 náà ni wọ́n create state nílẹ̀ Nàìjíríà. So now ọdún 1976 yẹn wọ́n pín Western Region sí ìpínlẹ̀ mẹ́ta, that is Ògùn, Ọ̀yọ́ àti Ondo state. ẹni tó wá jẹ́ gómìnà Ọ̀yọ́ òun náà ni bàbá wa Brigadier David Jẹ́mibẹ̀wọ́n. àwọn náà wà ń bẹ̀ ńgbà náà, àwọn ni wọ́n fún Aláàfin Ọ̀yọ́ ládé, àwọn ni wọ́n fún Soun Ògbómọ̀ṣọ́ ládé, àwọn nìkan kọ́ ni wọ́n fún ládé, àwọn tán fún ládé, àwọn tí wọ́n approve adé wọn ńgbà náà wọ́n pọ̀ gan. lára wọn ni Apétímodù tìlú Ìpètìmodù wà àtàwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. now Ọ̀yọ́ sì ń gbé irọ́ káàkiri bí Aláàfin ni. mo wá ní òun là á mọ́ fàfà ìdígi là á bá ká tó lè kanta nǹkan tí wọ́n sọ yìí a gbọ́dọ̀ ní ẹ̀rí àrídájú. and again ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ ó challenge wa. ìkànnì ọgbọ́n ló post ẹ̀ ó ní for reference purposes and setting record straight agbẹ́ wọn léyìn tán wọ́n fẹ́ máa fi buni jẹ́. Aláàfin recommended the elevation of Baálẹ̀ Ìbàdàn to bearded crown Ọba in year 1976. Argue with proof only. mo wá fẹ́ argue pẹ̀lú proof only. n tí mo fẹ́ fi argue pẹ̀lú proof only lélẹ́yìí. that is a combatant in government by Brigadier David M. Jẹ́mibẹ̀wọ́n. ó lẹ́ ń wò yìí. ǹjẹ́ lẹ wá mọ conspiracy tó wà pẹ̀lú ìwé yìí? kò sí lórí igbá mọ́. Amazon ló tà á, kò sí ní Amazon. gbogbo bookshop tí ń bẹ ń Ìbàdàn wọn ò níwèé lórí igbá mọ́. ẹni tó bá rí ní bookshop ń Ìbàdàn ẹ sọ fún mi, mo fẹ́ ra hard copy, mo yá ilé ni mo sì máa dá padà. kódà wọn ò fẹ́ fílẹ̀, ṣùgbọ́n torí ìran káàárọ̀ òjíire bí ló jẹ́ kí wọ́n yọ̀ǹda ẹ̀. professor lẹ́ni tó fún mi láti 1976 ọ̀nà, láti ìgbà tí wọ́n ti release ìwé náà ni wọ́n ti rà á sọ́wọ́. now bẹ́ẹ̀ bá rántí dáadáa níbi ìjẹta àbí ìjẹrin jàre mo post sórí Facebook page mi wípé mò ń wá ìwé kan o, ẹ ń bá mọ bí mo ṣe lè rí kó bá mi sọ̀rọ̀ ní comment section. ìwé yìí ni mo ń sọ nípa rẹ̀ náà ló jẹ́ kí n ríwé ọ̀hún gbà. so now ẹ mú kàlẹ́ tó wọ ẹ mú tọmọ, ẹ mú ta èkú tí í ṣe baálé ọ̀rọ̀. naturally ìwé tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí ó bẹ̀rẹ̀ láti page 131 sí page 157. this is chieftaincy chapter 10 olèlè yìí chieftaincy. mi wá nílé bẹ̀rẹ̀ láti page 131, màá bẹ̀rẹ̀ láti page 142 ní tí mo fẹ́ lò wá sí 143. ó ti tó 142, yes 142 sí 140 sí 143. tó bá wá rìn jìnnà yóò di 144. òdù bá ń lọ. to God be the glory. bàbá wa David Jẹ́mibẹ̀wọ́n wọ́n wà láyé wọ́n wà láàyè, ọmọ ìpínlẹ̀ Kogi ni wọ́n ní Kàbà. wọ́n wà láyé wọ́n wà láàyè, àwọn ni wọ́n kọ̀wé yìí. ẹni tó bá rú lójú kó lọ bá wọn. so like I said ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti page 142. and kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. ṣe rí Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn wọ́n ti ń pòǹgbẹ adé lọ́jọ́ tó pẹ́. in fact Ògbómọ̀ṣọ́ ti dé adé tiwọn láti 1973 láì dúró de àṣẹ anybody. wọ́n ti dáde wọn láti 1973. Ìbàdàn ti fẹ́ sọ́ dìjà kí bàbá wa Jẹ́mibẹ̀wọ́n tó dá sí i. do you know pé Aláàfin Ọ̀yọ́ ọgbà kí wọ́n dádé? gómìnà David Jẹ́mibẹ̀wọ́n wọ́n láti wá sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adésọjí Adérẹ̀mí Tádéníkáwò nílé Ifẹ̀. lóòótọ́ bàbá ti dàgbà.
bàbá advice gọ́fúnà nígbà náà wọ́n wá ní kí gọ́fúnà ó try láti dọ́dọ̀ ọwá òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà ọba Arúmọláràn àti Ọ̀ràngúnlá. So láti bẹ̀rùn ni gómìnà bàbá wa David Jembe wọn ni wọ́n ti take step wọn. ẹ jẹ́ mu láti bí yìí. ok bàbá ní oríṣiríṣi ìṣòro làwọn bá ń lẹ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọba wọn ò so papọ̀ wọn ò dẹ̀ connect mọ́jọba torí pé àwọn òyìnbó tó wá wọ́n ti destabilize many things. àwọn wá wò pé fúnjọba kan láti ṣàṣeyọrí ó nílò àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọba dẹ̀ nínú òkúnú. later bá Aláàfin bá tiẹ̀ gbà pé Olúbàdàn dádé kò gbà kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dádé wàhálà yẹn pọ̀ láàrin wọn. now ẹ jẹ́ á tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe ká lè tè kúrò ń bẹ̀. so bàbá ní anyone at the head of a government will constantly find that every major issue affecting the community carries with its considerable political pressure. This is one ingredient of public administration for the ruler and the governed to get on smoothly. In any political framework, there must be mutual confidence, and the ruler in particular must enjoy the respect and confidence of the governed. This is another ingredient of public administration. Then, the ruler must constantly be a jump ahead in taking the initiative of ascertaining what is good for the people and sparing no effort to satisfy them. This is yet another ingredient of good administration. In the quest by the people of Ibadan. Káwọn ọmọ Ìbàdàn tètè súnmọ́ bí o, ẹ bá ń share program yìí torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, ẹ bá ń share ẹ̀. Káwọn ọmọ Ìbàdàn wá gbọ́ kí wọ́n lè tètè mọ́ dáwọn Ọ̀yọ́ lò ìgbàkígbà tó ń bá sọ pé àwọn làwọn di Olúbàdàn ládé. Kí wọ́n lè tètè panu wọn mọ́ pé kán sọ pé kán shut up. In the quest by the people of Ibadan and the people of Ogbomoso to fulfil their desire for their respective obas to wear beaded crowns. In the quest, wọ́n wà yígà, Ọ̀yọ́ ti wà yígà, Ìbàdàn ti wà yígà, Ògbómọ̀ṣọ́ ti wà yígà, wọn ò kì í ṣe pé wọ́n ń dó dẹnìkan láti bá wọn recommend. Wọ́n ti fẹ́ dádé, wọ́n ti wò pé àwọn tó dádé. All the three ingredients of public administration which I have just enumerated were present. There was political pressure to have the Olubadan wear a beaded crown, and the leaders of the Ibadan people were prepared. Wọ́n ti múra lẹ̀, if necessary, to participate in a crisis to achieve that end. Ìbàdàn ọkọ̀ láti sọ́dọ̀gún káwọn olè dádé pé adé táwọn ń wòye o bígi pọngimọ́gi àwọn òde dandan bẹ́ẹ̀ èèyàn dá wọn dúró àti gbó àtòkè ìtọ́ bá fẹ́ dẹ́rin dúró òun àtẹni ní ọ̀yàjọ́ lọ. So to achieve this end, even before the government accepted whether or not the Olubadan was entitled to wear a beaded crown. Ẹ ti rí, ó tẹ́ gómìnà lọ́rùn o, kò tẹ́ lọ́rùn o, ó tẹ́ jọba lọ́rùn o, kò tẹ́ jọba lọ́rùn o, Ìbàdàn fẹ́ dádé, wọn ò dẹ̀ kọ́ tó máa dà. Whether or not the Olubadan was entitled to wear a beaded crown, the people had printed programs for the ceremony. Wọ́n ti tẹ̀wé ayẹyẹ pé àwọn ṣe wúyè, wọ́n ti lẹ́nu tán fẹ́ fi joyè, wọ́n ti píìkì ọba wọn. Ṣé recommendation Aláàfin wá nìyẹn? Okay? They had printed programs for the ceremony and had commenced to make elaborate preparations for the celebrations. A tentative date had even been agreed for the ceremony. Wọ́n ti mọ́jọ́ òwúyè already. It was at this stage that I got wind of these developments. I could see clearly the strategy of those behind the beaded crowns issue. I therefore summoned the leaders and had a heart-to-heart discussion with them. I reasoned with them on the folly of precipitating a crisis by taking unilateral action to crown the Olubadan as they were proposing to do. I made them see the folly of seeking an unnecessary confrontation with the government. Ẹ wo, ẹ ní láti kọjú ìjà síjọba, ẹ ní láti bá ìjọba jà torí pé ẹ fẹ́ dádé. Ìjà yanjú ẹ̀ ń tún bí nù bí. I promised them that I would look into the matter with all the urgency and importance which it deserved. For their part, the leaders demonstrated a remarkable sense of maturity and responsibility. They assured me of the respect which they had for me and the confidence which they had in my administration. And for that reason, they were not only willing to suspend further action, they were prepared to leave everything in my hands. Within a few days, I was able to satisfy myself completely that there was no doubt about this.
But while I was busy making my own inquiries and investigations, I was perpetually besieged, both by day and night, by eminent leaders in Ibadan, who pile up pressures to see the Olubadan wear a beaded crown without delay. In fact, they informed me of the rumors they had that I was preparing an edict to make it impossible for the Olubadan and the people of Ibadan to have their aspiration fulfilled. I promptly informed them that there was no truth whatsoever in the rumor. I proceeded with my inquiries and investigation by traveling to Oyo and Ile-Ife to seek the advice of the Alaafin of Oyo and the Ooni of Ife on this burning issue of traditional importance. The retrospect, I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ile-Ife. Kí ló dé tí wọ́n fi ń shuttle between Oyo and Ile-Ife? Ó náà ni pé Alaafin ò fẹ́ gbà. Ó warrant a lot of persuasion. Ńlọ́jẹ́ kán máa pòyì Ọ̀yọ́, kán máa pòyì Ifẹ̀. Nǹkan bá gbọ́ ẹnu Aláàfin, wọ́n padà lọ sọ́dọ̀ ni. Bàbá, níta Aláàfin mọ̀ tó sọ léléyìí. Báyìí Aláàfin mọ̀ tó ti gbé gba. Níta Aláàfin mọ̀ tó ní àṣẹ mọ̀ léléyìí. Aláàfin ọ̀mọ̀ gba eléyìí. Láti wá gbàmọ̀nà lọ́wọ́ Ọọ̀ni nígbà náà. The next step I took was to satisfy myself that the demand for the wearing of a beaded crown by the Olubadan of Ibadan had the support of the generality of the people of Ibadan. Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n support ọba wọn, ni wọ́n ní interest nínú ọba wọn, ni wọ́n fẹ́ràn ọba wọn lásìkò ìgbà náà. But it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom and tradition of Yoruba people, while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue between the Council of Obas and Chiefs. To place the issue before the Council of Obas and Chiefs. Àwọn ni wọ́n jíròrò lé lórí. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe portray. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń rù káàkiri. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń fún ní gbogbo eulogy, gbogbo àpọ́nlé, gbogbo nǹkan tí ò tọ́ sí wọn. Tí wọ́n á fi ń bú Ìbàdàn lónìí fi gbogbo mọ̀sọ́ lónìí. Bí àwọn gbẹ́ wọn léyìn tí wọ́n fi yàn gé àwọn jẹ. Ìwé yìí kì í ṣe pé majority ò rí rí. Ọ̀pọ̀ nínú àwọn tó rà ń gbà náà wọ́n lè mọ́ kàdé bíi tí mo kàdé tí mo ti bẹ̀rẹ̀ sí káyè. Ẹlòmíì kan lè ra kó jù ú nù lé. Because òye yé mi pé ká ní Ìbàdàn ti rí ìwé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ. Ká lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ ti bá wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ. Torí ẹni tó gbé adé lé wọn lórí ẹni tó dé adé fún ẹni tó fún ọlọ́pàá àṣẹ ń lọ sọ̀rọ̀ yìí. Matters were at this stage. When I came to the West, I lost no time in initiating moves to settle the rift between the Alaafin of Oyo and the Soun of Ogbomoso. In this endeavor, I saw the support and the advice of leading Obas in the state like the Ooni of Ife, the Owa Oboko of Ijeshaland, and the Onagun of Ila. They were all happy about my intention to see the end of the controversy between the Alaafin of Oyo and Soun of Ogbomoso. Then matters took an unexpected turn. No sooner did I commence my conciliatory move between the two Obas than a politician went to both Obas seeking to persuade them not to listen to me. His argument was that the issue in question was a political one and that only politicians should wade into such a matter and effect a settlement. He probably thought that were I to succeed in a matter of this nature, my popularity would be enhanced, which would leave pretty little for the politicians in the area on which to build their own future popularity. Okay, most of the leading Obas got to know about the activities of these politicians and they sent word to reassure me not to relent in my effort to bring the two Obas together. I am happy that my efforts in this direction were not in vain. Fortunately, since the matter of the wearing of a beaded crown by the Olubadan of Ibadan was reaching a climax, about the same time as I was handling the Soun of Ogbomoso matter, I seized the opportunity to place before the Council of Obas and Chiefs the issue of the Soun of Ogbomoso wearing a beaded crown. At the same time, the council was deliberating on the Olubadan issue, in the end, support was given to both cases by all concerned, and my government gave the stamp of approval. Mi rò pé mo ní nǹkan mìíràn láti tún proof. So, okay.
I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ife, but it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom and tradition of the Yoruba people, while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue before the Council of Obas and Chiefs and to ask for their advice and recommendations. Having received the blessing of this august body, not an individual, I proceeded to table the matter before my executive council. On approval being obtained, I have no further hesitation to conveying to the Olubadan permission to proceed with the ceremony and celebration of wearing a beaded crown. The case of the Soun of Ogbomoso was almost identical with that Olubadan of Ibadan. The significant difference was that the agitation for the wearing of a beaded crown by the Soun of Ogbomoso had started long before I assumed office in the then Western state. That was 1973. It was an issue that had been discussed times without numbers, but with little outcome by the Council of Obas and Chiefs. In the end, it degenerated into a bitter domestic controversy between the Alaafin of Oyo and the Soun of Ogbomoso. Wọ́n wọ́n drag wọ́n jà lé lórí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Anytime táwọn Council of Obas and Chiefs bá ti tébù ẹ̀ báyìí, Alaafin máa sọ pé kán gbé kúrò lórí tábìlì. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Soun ò ní dádé níṣẹ́. Láti jẹ́ kẹ́ mọ̀ wípé in concluding this chapter, I would like to end on the note with which I began by reiterating that the institution of chieftaincy is deeply embedded in the custom and tradition of the Nigerian people. As such, it will be difficult for anyone to recommend or contemplate the abolition of the institution. I am in entire agreement with the report of the commission which I set up on the review of chieftaincy declaration in Oyo State, when the commission commented that people have grown to acknowledge and cherish the institution, and rather than abolish it, as some people have suggested, we feel it should be examined with a view to removing its faults. Mi rò pé mo ní nǹkan mi láti proof mọ́. Mi fẹ́ ka gbogbo àwọn nǹkan tí wọ́n padà sọ nígbà yẹn nìyẹn. So ẹni tó bá lórí ọ̀fẹ́, lóòótọ́ majority wa ló lésì nípa ìwé kíkà ló máa ń jẹ́ káwọn nǹkan kan ṣàjèjì sí wa, tàbí ni máa ń jẹ́ kán fa àwọn nǹkan kan fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, tàbí tí máa ń jẹ́ kán free láti fa àwọn nǹkan kan tàn wá jẹ. This is a combatant in government by Brigadier David M. Jembewon, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n ṣe create state mẹ́ta ní Western region. Sí wàhálà pé Olúbàdàn ó dádé, Soun Ògbómọ̀ṣọ́ ó dádé látòní lọ, kọ́yọ̀ ó mèsì ọnu láti máa sọ wípé Aláàfin ló rẹkọmẹ́ndì Soun kan tó dé Ládé, tàbí pé Aláàfin ló rẹkọmẹ́ndì Olúbàdàn pé kí wọ́n dé Ládé. Mo nígbàgbọ́ pé Ọ̀yọ́ ó mèsì ọnu báyìí, wọ́n sì gbọ́dọ̀ panu mọ́. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ lélẹ́yìí tí wọ́n fi lọ rìpọ́ọ̀tù péèjì mi. Gbogbo ìgbà tí mo sọ pé mò ń bọ̀ pẹ̀lú láti wá táṣìírí wọn, inú ń bí wọn, ẹ̀rù ń bà wọ́n. Because ká ní wọ́n ní ìtàn tó báàkì wọn, ká ní wọ́n ní ìtàn tó gbé wọn lẹ́sẹ̀, ká ní wọ́n ní nǹkan gidi nínú àká, kò yẹ káyà wọn já téèyàn kan bá sọ pé òun fẹ́ táṣìírí wọn, tẹ́ni yẹn bá dẹ̀ sọ̀rọ̀ wọn á dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ wo bó ṣe rí lélẹ̀ o, ìwé ilé kìí ṣe nǹkan tí ẹ̀dá kan lè deny. Bàbá David Jembewon nù, picture àwọn ọmọ wọn wà níbẹ̀rẹ̀ nbí, picture àwọn ọmọ wọn lélẹ̀ picture àwọn ọmọ nù, resignation bẹ gbàngbàngbà. So a combatant in government, Brigadier David M. Jembewon, military governor of the former Western states and later of the Oyo State of Nigeria, with a foreword by Lieutenant General Theophilus Y. Danjuma, Chief of Army Staff, Nigerian Army. Màá bẹ̀ gbogbo ọmọ kóòtù òyì rẹ̀ bí pé kí wọ́n bá mi share program yìí ká lè sọ ní tá a fẹ́ sọ láàrin ìṣẹ́jú bíi mélòó kan lórí tí ń ṣẹlẹ̀ látọ̀yọ́ tí ń jáde látọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ rìpọ́ọ̀tù péèjì mi láàárọ̀ yìí, Facebook suspend ẹ̀ fún 180 days. Now wọ́n wá ní bí kò bá community guidelines àwọn mú, wọ́n lè yọ Facebook mi kúrò pátápátá. Nǹkan ìbànújẹ́ ló yẹ kó jẹ́. Ìdí rèé o tó fi jẹ́ bẹ́ẹ̀, ó ní pé odidi ọdún 13 ni mo fi build page yìí.
wàláì tí mi ò bá rí certain numbers tí mo fẹ́ bá sọ̀rọ̀ màá stop program mi màá jáde kúrò lórí ẹ̀ tó lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ mi ò tán mọ́ Ìbàdàn n ò sì tán mọ́ Ògbómọ̀ṣọ́ ṣùgbọ́n ìjà Ògbómọ̀ṣọ́ leléyìí ìjà Ìbàdàn leléyìí tí mo fẹ́ gbé yìí so mi ò pé kí Ìbàdàn mówó wá kó Ògbómọ̀ṣọ́ mówó wá èmi ni mo mọ̀ rìn tí mo rìn èmi ni mo mọ̀ bí tí mo ti wá ẹ̀rí tí mo wá ẹ̀rí mi dé àti ibi tí mo ti rí so bí ó bá ti tó iye èèyàn tí mo fẹ́ bá sọ̀rọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́n yọ̀ǹda ètò yìí fọ́jọ́ mi èmi fúnra lára mi lè mọ̀ ṣètò tí ò mú jàgbọ̀n wá débi tí èèyàn kan máa rìpọ́ọ̀tù mi ṣùgbọ́n ìgbà ẹ̀rùn ń lọ ìgbà òjò ń lọ ẹ̀ní ká dìsà ìjò ọjọ́ wo lápá ti ń bẹnu ẹ̀ bí rọ́bà pọ̀ jù a máa fẹ́ dòótọ́ Ọ̀yọ́ ti fún wa lọ́pọ̀lọpọ̀ èrè jẹ Ọ̀yọ́ ti kírèètì ọ̀pọ̀lọpọ̀ irọ́ a ti jẹ́ síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jẹ́ síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jẹ lọ́wọ́ kí la wá fẹ́ fi káńsù irọ́ òótọ́ ni òótọ́ ló sì dọ́jà tó kù tàyé owó lọ́wọ́ là ń rèké so mo kí gbogbo wọn káàró òjíire bí pẹ́ káàbọ̀ sórí ètò yìí ẹ jẹ́ á ràn wa lọ́wọ́ láti bá mi pín ètò yìí àánú Olódùmarè ò ní fi sílẹ̀ péèjì tí a build fọ́dún 13 òun náà ni wọ́n yọ kú láì bẹ̀sù bẹ́gbà wọn péèjì tó ti ní more than 271,000 followers òun náà ni wọ́n yọ láì bẹ̀sù bẹ́gbà yẹn well rírò ń tẹ èèyàn ṣíṣe ń tọ́lọ́hún ìyẹn restrict gbogbo olólùfẹ́ Akandora Awikoko sí YouTube nìkan àti TikTok díẹ̀ ìdí ni pé lẹ́yìn live TikTok ò kí ń retain live sórí péèjì wọn àfi tí wọn bá yẹsẹ̀ lọ download ẹ̀ tó bá yẹsẹ̀ rí upload ẹ̀ wàhálà lélẹ́yìn wọn jẹ mọ́ so lẹ́yìn káwọn èèyàn wò bí mo ṣe ń ṣe kò sí fílẹ̀ dọ́mọ kò sí padà tún wò kò kí ń dúró so ìyẹn ló jẹ́ kí n máa rọ gbogbo ọmọ káàró òjíire bí pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí YouTube mò ń bẹ̀rẹ̀ ni o mi ò tó ránṣẹ́ o ẹ bá mi pín program yẹn God bless you ẹ bá mi pín program yẹn ẹ jọ̀ọ́ bá mi pín ẹjọ́ torí Ọlọ́run bẹ́ẹ̀ ni Lamba Empire ni wọ́n ọ̀rọ̀ ńlá la fẹ́ sọ àṣírí ńlá sì la fẹ́ tú so tí n bá bẹ̀rẹ̀ ètò ọ̀hún tí n bá sọ wàhálà tí mo ṣe lórí ẹ̀ ẹni tí ó yìn mí ẹni tí ó bù mí ó bù mí náà o because tá a bá dijú tá a kógun ẹ̀yìn sọ́wọ́ ọ̀tún tá a bòrìnbòrìn tá a kọ́gbọ̀n ẹ̀yìn sọ́wọ́ òsì tá a wá fẹ̀yìn rìn wọ́gbò sẹ́yìn lọ ẹni tí ó yìn ni ó yìn ni ẹni tí ò ní yìn ni ò ní yìn ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń kí mi fún ti péèjì mi mo appreciate yín o mo appreciate yín o ọmọ aráyè ò ní bá yín dárò lóòótọ́ tèmi kọ́ làkọ́kọ́ tá a bá ti pé 200 at least máa continue mo mọ̀ pé àwọn tó kọ́ ọmọ bá wa ń bẹ̀ 91 sì ni wá báyìí lórí YouTube tá a bá ti pé 200 máa tẹ̀síwájú unfortunately orí Facebook ni mo máa share ló yẹ kí n share page ló yẹ kí n share link mi sí ibẹ̀ ni mo ti ní followers tó pọ̀ tó yẹ káwọn èèyàn ti join mi unfortunately Facebook náà ni wọ́n ti yọ yìí ǹjẹ́ tó wá mọ̀ Facebook page mi nìkan kọ́ ni wọ́n tún yọ Joshua wọ́n tún ti suspend another page tí mo ti create láti 2010 that is my personal page personal profile ìyẹn lọ́sàn-án yìí nírọ̀lẹ́ yìí iná tó ti yọ yẹn ṣùgbọ́n làálàá ọdún 13 2013 ni mo create page yẹn 2013 láti 2013 náà ni mo ti ń nọ́ọ̀ṣù ẹ̀bọ̀ díẹ̀díẹ̀ ẹ mọ̀ wípé kò rọrùn láti yọ ọmọ inú èkùrọ́ sòróró kò rọrùn láti kó ìyànjọ o ẹ̀yin bàbá àti màmá mi lè testify sí kò rọrùn láti kó ìyànjọ especially lórí Facebook lórí YouTube kò rọrùn pàápàá especially àwa tí a láǹfààní láti boost page wa àwọn èèyàn kan máa ń fowó boost ẹ̀ èmi nígbàgbọ́ nu wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì because tí n bá lè yàn iye kan tó jẹ́ pé wọ́n real ó page kí n fowó boost ẹ̀ kí n ní 1 million followers kó jẹ́ àwọn ọmọ China ọmọ India ọmọ Japan ọmọ Korea ni wọ́n bá ń kó sí so mo máa ń nítẹ̀ lọ́rùn lórí nǹkan tọ̀dọ̀ mi mo sì nígbàgbọ́ pé bá a ṣe máa ṣe tó Ọlọ́run ní fùbìkún ṣiṣẹ́ ẹ̀dá so now tá a bá ti pé 200 lórí YouTube
màá continue. So Ọ̀yọ́ mi business wọn wá mọ̀ wípé àkọ́dá oró kìí dàbí àdágbẹ̀yìn. Gbogbo àwọn tó ṣe wọ́n ti gbàgbé pé àwọn bloggers pọ̀ lọ́yọ̀ọ́, àwọn tó ń sọ̀rọ̀ náà pọ̀ lọ́yọ̀ọ́ tán ní page lórí Facebook. Ntọ́ bá mú ẹ tí wọ́n fi rìpọ́ọ̀tù tèmi ló máa dí fáfáwa náà láti rìpọ́ọ̀tù tọ̀dọ̀ wọn. Yóò wá di 1-1. Kò sọ́gbọ́n tán fẹ́ dá sí. Kò sẹ́ni tí ò lè rìpọ́ọ̀tù page. So mò ń dúró de rìsọ́ọ̀tì Facebook 180 days náà làwọn fún mi bọ̀ mo ti appeal. Wọ́n láfter 1 day wọ́n máa get back. Tí wọ́n bá get back sí mi successfully àwọn ará Ọ̀yọ́ free. Bí wọ́n bá get back sí mi gbogbo àwọn tó ní page ń bẹ̀ náà àjọ máa wá wà kó. So having said that, God bless you, God bless you, God bless you, God bless you. Ọgbọ́n òdigi kò sí nǹkan tá a fẹ́ ṣe. Well, ẹ má jẹ́ kí n dá èèyàn mi lágara. Mo mọ̀ pé àwọn èèyàn máa dé bá wa ń bẹ̀. Ọlọ́run ló lèrè lórí iṣẹ́. Gàgà gúgú kọ́ làtùpà ẹni ọba lépo ní tanná alẹ́. It is never how far but how well. Mo ka Bíbélì débi tó ti sọ wípé eré ìje kìí ṣe fẹ́ni tó mọ̀ ọ́n sá. Ogun jíjà kìí ṣe fún alágbára. Ìyẹn jẹ́ kó yé mi pé bá a ti mọ̀ ọ́n ṣe kọ́, bá a ṣe mọ̀ ọ́n ṣe tó kọ́, Ọlọ́run ló ní ìbùkún lórí iṣẹ́ ẹ̀dá. So ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share program yìí. Now ẹ já mọ bọ́rọ̀ wa lọ. Hey, God bless you ẹ̀yin tẹ́ fún mi ní gift lórí TikTok. Mi ní wáyé tí o. Ẹ ní sọ nǹkan rẹ, ẹ ní sọ nǹkan gidi nù lágbára Ọlọ́run. I appreciate all of you. Wọ́n dá padà fún mi, wọ́n dá padà fún mi tọ́lọ́run ni yóò ṣẹ. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run. Ìyẹn ò dẹ̀ lè kò sí bí o ṣe ní wíìkì yẹn o. But still náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá débẹ̀ dáná ó máa ń padà sọ yẹn dọkùnrin ni. So God bless you. Tí n bá create another page, tí n bá jẹ́ another page create, tẹ́ bá bá mi support ẹ̀, tẹ́ bá bá mi follow ẹ̀, tẹ́ like ẹ̀, òun náà máa ó lè padà tètè dìde. Ọlọ́run ló ní dédé, èyí ò wù kó wí kó jẹ́ Ọlọ́run ló ní dédé. So kí n fa àsìkò yìí tọrọ gáfárà kí n sì tọrọ àforíjìn lọ́wọ́ bàbá wa Brigadier David jẹ́mbẹ̀ wọ́n wípé wọ́n ka ìwé wọn, mo lo ìwé wọn láti clear àwọn nǹkan tó ṣókùnkùn, láti fi ìfọ̀kànbalẹ̀ sí àwùjọ ọ̀ràn káàrọ̀ òjíire, kí òkú tó rọ́ kó má bàa jó pẹ́, àti pàápàá kí rọ́ má bàa pẹ́ ní society wa lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́. Kí bàbá ó foríjìn mí, ilé ìtẹ̀wé tó gbé jáde káwọn náà ò foríjìn mí. Mi ò fi ṣe àfojúdi o, ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ìdí adé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìdí adé Olúbàdàn. Mo mọ̀ wípé ìwọ̀nba tí mo ṣeun àwọn generation kan bọ̀ lẹ́yìn tí wọ́n bá. Mo sì mọ̀ wípé kàkà kí wọ́n ṣépè, àdúrà ni wọ́n ṣe. So ẹni tó bá mọ̀ gé, ẹni tó bá mọ̀ fídíò yọ, mo fún yín láṣẹ láti gé, láti yọ, ẹ lè post ẹ̀ sórí Facebook káàkiri. Èmi ò ní access sí Facebook mọ́. So ẹ̀yin tẹ́ bá ní access ẹ lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. God bless you all. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. I love you all. ẹni tí bá ń wú sí ọ kábíyèsí Aláàfin, ọba tí mo gbà fún, ọba tí mo fẹ́rẹ̀ bí ojú, ikú ò ní pọ̀ ní rèwèrèwè. Ṣé gbogbo ọjọ́ ìṣe fún ọ yìí kábíyèsí Ọwádé? Ẹ má bínú pé mo fún yín orúkọ Alaafin mo pọ̀ Aládé. Wọ́n fún yín lókìkí ni. Òkìkí iná ni wọ́n fún yín kábíyèsí Ọwádé. Ẹni tí bá wú sí ọ tí ò fẹ́ jọ ráyè ṣe tiẹ̀, ránṣẹ́ mi Sáyidì Sọ̀ládógún ọ̀fẹ́ ìjì ọ. Yìí fún ní èdè kan àdìmọ́ná ègèdè bẹ́lẹ̀ tápè fún nítọ̀hún. Kábíyèsí ẹ mọ̀ pé afẹ́fẹ́ kúsọ nípa ìyàwó òjògbórí. Ọlárẹ̀kọ̀sọ ìyàwó òjò fìò. Gbogbo wọn ń dáríjọ. Wọ́n ń pe afẹ́fẹ́ kúsọ ìyàwó òjògbórí. Wọ́n ń pe Ọlárẹ̀kọ̀sọ ìyàwó òjò fìò. Wọ́n láwọn fẹ́ padé tí bọ̀ máa jẹ́. Ikú bàbá yèyé sọ pé irọ́ ni. Ẹnìkan ò lè padé tí bọ̀ máa jẹ́. Torí dé tí bọ̀ máa jẹ́, ipò ọ̀tá ò ní ká. Kábíyèsí Ọwádé, àwọn àfáà ń bẹ lẹ́yìn rẹ̀ wọn ò níjó tẹ́. Àwọn àjẹ́ ń bẹ lẹ́yìn rẹ̀ wọn ò níjó tí. Àwọn atọ́láyé ń bẹ lẹ́yìn rẹ̀ wọn ò níjó wọ̀kùn. Kábíyèsí Ọlọ́run bá bẹ lẹ́yìn rẹ̀ kò ní jẹ́ kó kàbùkù, ò ní tẹ́. Kábíyèsí Ọlọ́run ti ju alábòsí lọ, máa ṣe tiẹ̀ sọ, ó gbọ́dọ̀ dìde kí ọba kẹ́kẹ́ nílẹ̀ Yorùbá. Kò sọ́ba tó ń ṣẹgbẹ́ rẹ̀. Aláàfin kìí ṣe ọba kẹ́kẹ́ nílẹ̀ Yorùbá. Káláàfin máa dìde fún àwọn tani. Fún àwọn tani. Kábíyèsí Aláàfin ẹ lọ fọkàn yín balẹ̀. Wàláhì ẹ ṣẹ́gun ọ̀tá. Mo fi títóbi Ọlọ́run búra ẹ ṣẹ́gun ọ̀tá. Bí wọ́n ti lè wù kí wọ́n dìtẹ̀ yín tó, bí wọ́n ti lè wù kí wọ́n kórìíra yín tó, kò bẹ̀ẹ́ lórí tiyín, kò sí lè pín ẹ ṣẹ́gun. Wọ́n gbógun ti Ànábì Muhammad níjọ́ kìíní àná ó ṣẹ́gun. Wọ́n gbógun ti Jésù Kristi níjọ́ kìíní àná ó borí ogun. Ẹ borí. Ọ̀tẹ̀ Ìbàdàn bí ṣe máa ń rí nu. Gbogbo ayé ló mọ̀ ìpẹ́ lẹ́yìn Aláàfin. Gbogbo ayé ló mọ̀ ìpẹ́ yìí lórí ọba ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Kò wá sẹ́ni tí ó jẹ́ olórí tí ò ní fèsì ogun tí ó sì ní fèsì ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ Ìbàdàn ọ̀tẹ̀ là ń máa ń dì ní Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn, gbogbo ará Ìbàdàn ọ̀tẹ̀ ni wọ́n máa ń dì tó fi dórí ọba wọn. Àwọn èsì di nǹkan rere, ìdí ọ̀tẹ̀ ni wọ́n máa ń wà. Ọ̀tẹ̀ ni wọ́n fi tẹ Ìbàdàn dó. Ọ̀tẹ̀ wọn náà sì ní ba yọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́.
wàláhì ọ̀tẹ̀ ní báyìí Ìbàdàn jẹ́. even tí wọ́n bá sí gómìnà Ọ̀yọ́ state bá sọ wípé Olúbàdàn lòún fún ní chairman àwọn lọ́ba ó yẹ kó kọ̀ ìpè Aláàfin Ọ̀yọ́ òun ni máa ń dé adé fún Olúbàdàn. Aláàfin Ọ̀yọ́ ló dé adé fún Olúbàdàn. Kò bá wàá dì sí báyìí nísìnyí kí ọ̀tẹ̀ dà yín pọ̀ yín tó dà yín pọ̀ lónìí padà tún yín kẹ̀yà Alábàdàn. Olúbàdàn wàláhì sí ọba tó respect àpẹẹlẹ yóò tó Aláàfin ká tó wá sọ pé ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lẹ́lẹ́mbì tẹ́ ẹ bá ń bọ̀ tálàfin bá ń bọ̀ ẹ̀rọ lẹ́tọ̀ sẹ́yìn kọ́lá ẹ̀ sí nàbà 30. Aláàfin ló dé iná Lade àwọn náà tulẹ̀ fún yín ní Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ Aláàfin ló tulẹ̀ fún yín so Ìbàdàn state tí kábíyèsí ọba Ládọjà ń kígbe ìjẹ́bẹ́ bá Ìbàdàn state ẹlẹ́gbẹ́ Ìbàdàn state ìjẹ́bẹ́ máa fi ṣeré ojú ò lè ti Aláàfin ọlá Aláàfin ní bí nínú iyì tọ́lọ́ ń ṣe f'Aláàfin ní bí nínú ó sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kábíyèsí ọba ọwádé ẹ má mi kàn gbogbo àwọn àgbákò ògùn tó yẹ kẹ́ ẹ máa kó rọra ẹ máa kó rìn gbogbo àwọn àkábá tí mo sọ níjó nìyí àwọn dákódákó májòtú tòtètú àfàtú gbogbo ẹ máa kó rìn èyí tó bá kọjá ìyá rẹ̀ sálàfin kó fọ́ bàbí ẹ̀ kó bá àgbákò ìgbẹ́gbóná bẹ́ẹ̀ kò ní da fún yín ẹ̀yin sálàfin ẹ kéré sálàfin Ọọ̀ni lẹ́fẹ̀ ẹ̀yin lẹ́ ń tì wọ́n ẹ̀yin lẹ́ ń kọ́ wọn ní àgbákò tẹ́ bá kọ́ wọn lágbákò tán ẹ padà lẹ́yìn wọn tẹ́ bá tì wọ́n sínú àgbákò tán ẹ padà kó lẹ́yìn wọn kábíyèsí Ọọ̀ni rìnsà olè tó kára wo ni ó ń bọ̀ wọ́n kárẹ̀ dẹ wọ́n ń bọ̀ wá rotate lọ́dọ̀ tiyín náà gọ́fìnà yín bọ̀ wá rotate lọ́dọ̀ tiyín náà. kó wá ní jù báyìí lọ táàrí labalábí tá a wà yìí a ó tún jọ pàdé lọ́jọ́ míì ọjọ́ rí ni o búburú kan ò ní ṣe yín kò ní ṣe wá bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá bá wa tẹ subscribe button síbẹ̀ o bẹ́ẹ̀ tí wàá di olólùfẹ́ wa tẹ́lẹ̀ ṣùgbọ́n a ò tí ì tẹ́ síbẹ̀ bá wa tẹ̀ sójú ẹ̀ à ń bẹ̀ yín ni o ẹ̀já bá yín dọ̀rẹ́ kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́ ẹ̀ má gbàgbé láti ti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ̀já ṣíà ètò ọ̀hún ẹ̀já pín kálẹ̀ a ó tún jọ pàdé o lọ́jọ́ míì ọjọ́ rí ni búburú kan ò ní ṣe yín kò ní ṣe wá ire o ire kàbìtì. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.